مسكينو بالله أهلا إلهي جابه وسالا شيخ سليمان مارها فأنت بدر تجلى الله والله الذي
أيها الله الخالق الباري المصور له العزم والحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم ويريد أن يتدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين لا أبغض من اليمين أما لمت بين قلبي ولكن الله لم بنا إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إن الله من سليمان وإن الله من الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا عاتب لما سبق ناصر لك بالعقل والعدل إلى صراطك المستقيم وعلى حاله وقدره ومقدار العظيم صلاة ترفع بها الحجاب بيني وبينه صلى الله عليه وسلم حتى أراه بعيني وأكلمه باللدان وأشهد أما أريد لقد كنت في قبلة من عصا فكشفنا عنك غطاءك فبصرك اليوم العديد كذلك نريه إبراهيم الملكوت السماوات والأرض وليكونان من الموقنين فاتر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلم ولكن بالصالحين هادية مني إليك يا رسول الله صلى الله عليه وسلم Aki Olorun Allahu Akbar Ayin Annabi wa Muhammad Sallallahu alayhi wa sallam Koba Mulana Sheikh Alhaji Ibrahim Niyaz Yes radiyallahu ta'ala anhu Alaykum ya Olorun ati anu e Koba baba sohibi idrak فضيلة الشيخ أبو بكر الصديق والمسكين بالله. صاحب الإدراك رضي الله تعالى عنه. عليكم يا نولون وأتي يا نولون. كبابا و صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الهلوي. لقد مدح الله برحمته آمين. عليكم يا نولون وأتي يا نولون. كبا أبا مرحوم فضيلة الشيخ كمال الدين الهدبي رحمة الله أمين ألم ولا أبو باباتي أترفون نواجه ألم بابا أكبا نلولوني بابا سلمان أكي رحمة الله عليه. اللهم صل على في بابانا و آمين. اللهم صل على سيكون سمي فما. آمين. وولا البركة تيمو عجيب وان بابا تا طرفون بابا عبالوغون المفاسر روحان
Abawa Sulaiman Muhammad Sadiq rahmatullahi alayhi balugun olomosa ba ya fi babana amin sheikh olomosa ba ya fi babana amin olomosa ba ya fi babana amin sheikh ewa bi wa loni yi ko se nkankan ti a wa se nibi ti o ju eleyi ni lo ewe ko olomo sa ba ke baba ohun amin gbogbo nkan ni ku a ma se ri ku ayyadakumullahu bi nasirihi bo joba lo titi a tun hu Allah gbogbo nkan ni o ku o to ki ku Allah ebi a ba bo to ma to ba pe titi yo turi njo kan ayyadakumullahu bi nasirihi nitori pe atire atoto oba tola an mejeju ni ku Allah ndi o ti le mo olohun oba ku olohun lo looto oba ooto ni olohun lo ni rere oba rere ni oba daada ni atoto atire na mejeju le ku Allah oni dide bi wa ni oni ti oni za ba bi wa nje awon ma baba na Alfa wa Busra ti n je akobi baba na to ti sile to Olorun oba lo Olorun masa aya fi Alfa wa na amin gbogbo n ti baba na gbele aye se ni daada nidi ima Olorun ni ko je jade lara Alfa na pipo oni mimọ ni afa wa busro oloye si ni olorun masa ba ya fi e olorun ba foriji wọn o gbogbo ti wọn a file lọmọ olorun masa tọju wọn ni ti wọn file laya olorun masa tọju wọn albarakala nabi muhammad sallallahu alaihi wasallam ẹ àwọn alájọ amasud tí wọ́n á kù ní àgbà nínú ọmọ àbálọ́kùnrin nísìnyí ọlọ́run tí ó fi sí ààyè bẹ̀ ọlọ́run má mú yín kó mbẹ́ o bí èèyàn bá wà láyé tó ní àníyàn dáadáa tó sì níwà tó sì lẹ́sìn gbogbo nǹkan ọlọ́run ti ṣe fún un gbogbo nǹkan ọlọ́run kò jọ fẹ́yìn náà ọlọ́mọdé túká o albarakala nabi muhammad sallallahu alaihi wasallam o wa fi de gbogbo ibi to de ninu ọmọ baba lọkùnrin yin ati lobinrin yin ọlọrun maye gbogbo yin o fi wa de ọdọ alhaji wa abdul-jalil bi a ba fi orúkọ alhaji yorùbá kún pé ikú dá yìí sí wọn ò sí wí ẹni kú bá dá sí náà ní ọ̀hàn pé ó gba ayé ṣe nǹkan ni táwọn èèyàn wa máa ń pè ní prince ó kọ́ tó gbajúmọ̀ lọ́dọ̀ tí wọ́n lámọ́ nínú gbogbo tí bàbá ilé òkú gba ayé ṣe bó ṣe dá tó àti bí ìyànjú bàbá náà ṣe tó ọmọ a máa jàlbáríkà bàbá bàbá náà máa jàlbáríkà ọmọ péjìlọ wà nínú àwọn ànẹ́bí ọlọ́run àjẹ wa abdul-jalil òun lójú sábà bí táwa fi débí nìsín àtàrà tiẹ̀ ọjọ́ àmọ́ bí bàbá rẹ̀ ṣe tó àtàrà tiẹ̀ ọjọ́ àmọ́ bí fámìlì yẹn ṣe rí àti gbogbo bí ẹnìkọ̀ọ̀kan ṣe rí nínú yìí ọlọ́run wọ́n ṣàfẹ̀mí ẹ̀ lẹ́ owó tó ọlọ́run kò jọ fún mọ́jọ túká ìyá tó kú ọlọ́run jẹ́mi ìyá Allah nabi muhammad sallallahu alaihi wasallam wa ki bismillah mo ki alifa wa opeyemi adama allah wa yato olorun wala ba to se yin na le epe ni ilu jebu yi alifa opeyemi ti wi le kan baba ti a wa ni eno le loni baba abalogun logere yi okan lo mo ni allah
baba ti awon alifa ope yemi nirema okan lo mani ayadakum allah bi nasiri baba ti nafiu ni awolero ni peru okan ni allah a meteta yi e kaniwa neka kara ile jebu yi ti a ba lo uja fa nile jebu ti o ba won eleyi wu se won o bi nile jebu yi ayadakum allah bi nasiri ke se le jebu yi awon meteta won yanju la fa nile jebu nítorí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ní àjọṣe pẹ̀lú àwọn bàbá wa nílọrin aráàlọrin ò sì fọ́jú wọ́n sì proud aráàlọrin proud lérí pé kò síjà àfáà kan tó fẹ́ fi hàn wọ́n tí wọ́n gbà láàfáà wọ́n máa wọ́n pé àfáà nìwọ ní kárakára ilẹ̀ gbóhùn náà irú àfáà òun tiẹ̀ sọ́wọ́n àwọn ibi tí wọ́n bá gbìyànjú jẹ́ àfáà dé tọ́ra lọ náà bá fi wẹ́kọ̀ mọ́ ẹ̀ nípe ọlọ́run ṣe nǹkan fún wọn náà àfáà ni ikú bàbá wa ké ilé bàbá ké nílé yìí nígbà tí ò tí ì sí express tí wọ́n máa ń gbọ́nà abẹ́kúta lọ sí èkó tí bàbá ké bá ń bọ̀ wá sékòó wọ́n á máa ya ibi pípọ̀ ọ̀dọ̀ bàbá yìí ọmọ ìyá bí pípọ̀ àfáà ké ọlọ́mọsà ya fi wọn bàbá tí ó bí wa bàbá umar farouk ọlọ́mọsà ya fi bàbá wa àfáà ké àtàfẹ́sì ni ó bí wa wọ́n ní ìṣesí kan àfẹ́sì bẹ́ẹ̀ ń bàdàn àfáà ké ń bẹ lábẹ́kúta gbogbo ẹni tó bá sori fáfẹ́sì láyé tafẹ́sì bá dé yóò nù pé bàbá wa wá fáfẹ́sì bá ti kọ́kọ́ wọ̀ lọ ní báyìí akọ wa sálámà pé tó adélálẹ́ àná wọ́n kí àwọn alájì àyè èmi náà wà kí n sílé bàbá wa wà lọ kí àfẹ́sì sílé bàbá wa ìdílọ́rin kí n súlẹ̀ ká lọ àmọ́ pé torí òní náà ni àbá jókòó àfẹ́sì wọn mọ wá tò lẹ́ẹ̀kọ́ kan nígbẹ́ àfáà báyìí alága nìbàdàn ẹ̀yin alága wọn máa dákọ alága wọn àwọn ìmọ̀ǹgbà náà wọn máa sọ̀rọ̀ ẹ̀ wọ́n tó rojọ́ ẹlòmíì wọ́n tó rojọ́ ẹlòmíì àrájò la gbọ́ ní tó kù ń bẹ̀ yìí nídìí àti sọ yẹn. bẹ́ẹ̀ náà ni àfáà bàbá wa ké bí bàbá wa ké bá dé láti abẹ́kúta wọ́n ránṣẹ́ pé bàbá wa àfáà ké ni ó tún wá sọ́dọ̀ àwọn bàbá wọ́n jọ jòkó wọ́n jọ máa sọ̀rọ̀ ẹnu wọn mo ti mọ àwọn gbókọ bàbá àwọn prince mo ti mọ àwọn gbọ́ balógun ẹnu àfáà ké tí mo ń sọ fún bàbá tiwa mo ti mọ àwọn gbọ́ pé balógun ní ògèrè lógèrè wọ́n máa dákọ̀ ẹ́ pé balógun lógèrè ayarelu wọ́n máa fọ́ kọ́ òun kù bí wọn ṣe bá àfáà kéké máa wí gbà náà nù pé balógun ní ògèrè wọn máa fi nǹkan kan ròyìn bàbá àwọn prince yìí ó ṣiṣẹ́ kan níjọ náà wọn kó wọn bá kó sẹ́wọ̀n sínú àkèrègbè báyìí wọn máa fi àwọ̀ eegun ràn ọlá pé àfáà rẹ̀ ni àfáà ké nǹkan kan wọn àtẹlẹ tí wọn fa lọ níjọ náà ó ṣe ìsọrí wọn wá gbé fáfáà láfáà ni àyè lóru eléyìí ngbọ wa dọdọ àwọn alájẹ àfáà ké wa ń sọ fún bàbá tiwa pé balógun ti máa ń sọ fún òun kódà nǹkan lẹjẹ bó fún mi àmọ mo láyé lórí ẹ àwọn alájẹ ní àyè kọ ó ní ọmọ wa náà lónìí ìdùnnú mo ṣe kọ fún un àfáà ké nítorí ìwé sì wà á rán ni sí ìyẹn jẹ bàbá àwọn prince níjọ tó ń wá dé tó ní ọmọ balógun lòun ní balógun ó ní ní ògèrè mú ògèrè ìyẹn bàbá rẹ àlá tí wá ń rọ́ lónìí hun èmi ò wí kankan fún un níjọ́ tálíbà sọ fún pọ́ wàǹtà tó ní ìmúná àti bo ó náà tọ̀dọ̀ ọ̀rẹ́ ma níjẹ̀bú wọ́n yẹn rẹ́ mi níjẹ̀bú lọ́dọ̀ àlífà ni
mo fo ko re wole ni aliba ni aliba isa ni bo se winu ala wala ma ato fo ke wole una lo pe wa nbo wa dele tin za toro oto ni temi wo la re mo fe nre ni ntoro la ma se awon apere ko kan be mo ti ri afa ke mo si ri babe ko mo to de nra mejeji baba ke baba yi bet mo man gboro e ni ri foto e ri o tori yin puro ni do do e ri alajo si ta ni baba ti mo ri pelu afa ke yi oro kan be nbe ile ejo awon lohun de ala o to aye mi ni si aya da fun lo bi ni won wa sapere kale ko to wa nu e won paroko nu ki wa ni si omo rojo mo to ba ko mi kejo mo po an olohun man se nkan o to lo e woro alifa wa re ma la won o sun ri won ma mo se to wa to waya ni won si waya na won ni won wa lo gbugbu epo mara mo bayi won ti o ba waye lohun a o pe bawo leleyi ti je waye won la waye lo gbugbu wa lo po mara won to lo to lo to lo alifa rema kin to ma oni gbianju la alifa o se kaakiri le awon afa ijo mi sin be to ja ti pe eyin asonu tori tin wa ala yo sonu yo sonu tori tin wa bo se asonu na o le mari ala ke se gbe ni sonu lori tin wa o amai ba tin sonu kaakiri tin rugbe kaakiri awon kan wa tawon man tin wa won ma fi se yeye pe ni ti tin damu yi ti tin wa ibi to wa yi nu fa awon mi lekun le won awon mo la won wa dari mo na jo pe si ka jori ni agba mo jori ala to wa won ko ri won wa dari ese e pe bi tin wa nu la agbalagba fi so yi pe ona ko na la segi amoju kan la di aye da ku mo lo bi ni baba Ewa gbogbo e na ti wa njora won bo bayi nisin. En ta baba won se kale ni lo je so pe ore o le ku. Ya baba yin se to da be ni pe nkan ori o ti jinu o. Ala. O tun ji pada nu. Ala. Wa na ni wa man to si. Wa si ni na nu. O ga ku nu o mo kilo fe se. Alifa wa pe mi Olorun ma do ta alifa. Amen. Awa imam wa se o baba adam Allah ya ta as-sakari yaw ara re ma e to ali jo afa igba o bi baba yi se ri Olorun fi tari e si ala bi baba yi se ri baba ba logun bo se ri Olorun fi ti wa to ra mi Olorun be lare ninu eni ti adam we lo wa ni fun ko to ku okan ni ayada fun mo lo bi nasi ko si sere de be ti ara mo sere de be ninu bulu won si mu la wa ni orun won si we la wa ni pe ko ma je mo hasinu awon allah ham o ti dona allah ni won fi we pe ko ma je mo hasinu am iya lemi awo pe muazini wila ni imamu ni wila ni aje pe baba yi po we kale nu ala ko to kunu ala imamu ni wila ni muazini ni wila ni aje pe owe ni baba yi pa kale ko to kunu ala me baba wa imamu ni le baba wa balogun to je pe ni olorun baba na biru yi ba lo se imamu nbe oje asa aya da kuma lo bi nto sa fa de robinu Olorun ma sa je mi ogun o. Amen. Bi a ba wo lu kan ori nbe nbe, ikeji na nbe nbe, ore re ni ko Olorun je ri. Amen. Olorun ma je ra buru be. Amen. Ba le jo na ba si wo lu mejeji lu na ko wo lu. O ko ore wa. O tun ko keji na wa. Ore ara afa na ni ko Olorun je ke ri. Amen. Ma je ra ida re. Ma je ra buru be Olorun Nabi Muhammad. Sallallahu alaihi wasallam. Wo ya wa Olorun ma sa do ti yin. Amen. Olorun ba wa pelu yin. Amen. Yama alaikum lubini salam allahi alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
وكل حمد لله وسلام على عباده الذين صفا الله خير يا أما يشركون وكل حمد لله وسلام على عباده الذين صفا الله خير يا أما يشركون ربني أوصيني أن اذكرني مدك الذي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترده وأدلني برحمتك في عبادك الصالحين. ربي أوصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترده وأدلني برحمتك في عبادك الصالحين. وقال الحمد لله الذي أذهب لأن لحسنا إن ربنا لغفور زكور. وقال الحمد لله الذي أذهب لأن لحسنا إن ربنا لغفور رزقه. وقل ربي أدني مريلا صديقي وارجني ما أرجى صديقي وجعلني من لدنك سلطانا نصيرا. وقل ربي أدلني مديال صديق وأرجني مخرج صديق وجعلني من لدنك سلطانا نصيرا. الله أكبر الله أكبر. إن دين محمد وكتابه واكوا واكوا مكيلا. الله أكبر الله أكبر. إن دين محمد وكتابه واكوا قولوا معي الله أكبر قولوا معي الله أكبر قولوا معي الله أكبر. لا تذكرني كتب الزوال فعندهم صلاة الصباح صلاة الصباح صلاة الصباح واتفاق بلا. الله أكبر. إن دين محمد وكتابه وأقام قيلا. كتب يا الله أكبر. الله باتي أدان كاكان تورين كاكان Ọlọ́run dá wa sáyé nítorí ká lè kú. Ọ wá dá pé ká kú nítorí ká lè yè. Àmọ́ kéèyàn kú láyé àti kéèyàn yè Ọlọ́run níbẹ̀ yé jù tó pọ́n tàbáràkà. Tàbáràkà lè sí bí èdè ìlú kù. وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الله نكاي اوكو بي بابا وا بالوغو سيكو تي او زيما ادي بي كاي اوما بي ليبلوكم الله ني بي يجي ادانو ني ليبلوكم أيكم أحسن عملا. أوني أيكم أحسن عملا. أورونو. أوني كما بيعتي كما سي. إما تباتي يوم.
adawo ni mo je ejile ebuluwakun ayukun asanu amala ada ewo ni pe le ri pe se se ri abe ni se ri le ri pe se se ri yi abe ni se re eyun gaga loro ipe bigbele aye te en gbele aye eni wale aye to pe nbe ateni wale aye ti o pe nbe eyun ka fe so asengba to wale aye ki lo gbele aye se gan ohun loro ngba to nbe laye ki lo ju se re laye an baba won yi ti lo baba ni na man maru hadisun ba dahu kun hadisan hazana liman waha kwakuni hadisa hazana liman waha oni nama limariun oni nama limariun hadisun badawu oni inama maru olomeni hadisun badawu ot oro ni o je ngba ti o ba sima gbogbo nti baba ise ni si baba balogun ngba ti nbe laye o ti doro ohun lo wa ku ni isin tawon ma to fi saye omo wa je pe ha balogun o je be ha baba yin o je be ha eni re ni njo bayi asimi bayi logo njo bayi e to da ti noro mi ni ekun pa mi njo kan mo sunkun wole mo re ni jade eyin o le so yun faye pe ke fi confuse yen pe eyan ni baba wa iro ise to un ba se ngba ti nbe laye ni o wa confuse won eyun ni o wa yelomi njo ti ma nbe laye yo wa taku ti omo to un bi ipe omo mi ko me sa ti je yen ko si to kan mi pelu omo olomo njo oba ku omo are o le royin e omo olomo lo so de yan omo olomo ni royin babun baba laye o fi wa gba yi pe bayi ni baba yi to eti baba yi wa gbele aye se yi ni dada opo ta ba na fe ma kare ada baba na ojo wa lo ninu ebi dada to se ninu ara dada ti baba logun se laarin ilu dada to se lara laarin awon ore dada to se fa afa awon dada to se fa lejo to ba wo luwa gbogbo alejo to ba ti wo lu dada tun gbogbo ma se baba ra ma kare ada ti baba na se dada na po ko se ka amoro ti mo fe be yan ma so ni pe bawo ni aye o se ni fowo si ju eyin pe si balogun lo si bi yin oro ti mo fe so fun yin niyan bawo nu o se ni na ka si yin pe omo balogun le si pe ra yin inu wa won be yan ba ba itan abaroba barika ti oro ti wa ko laroba itan gan le ba iti n jaro ba ni kika pe baba yin o si mo won wa n fun yin ni labari pe ayi baba re lojo omo ni bayi bayi baba re se ngba to wa laye ameyin baba yin e joko ti esun ti e mo bi se n soro e wa mo yi pe nu ti olohun fi ke araju wa masudi e yi joko ti baba yin inu tọrọ wa fi ke baba yin ohun looto olooto ni ko bẹrẹ ẹnikan lati sooto fun ẹnu tọrọ fi ke baba yin ohun ni pe igba aya rẹ mọ ki binu yan ẹnu tọrọ fi ke baba yin ni pe baba yin lawọ inu awọn ake tọrọ n bun niyan ẹnu tọrọ wa fi ke baba yin ni pe eyan mimọ ni nitori pe alfa wa baba wa ke salmanu ọlọrun mọ sàyà fi baba naa njo ti afa ke ku nilorin afa la afa ke baba ri mako ipe inu awon afa afa mi o dare loju nyan ba ni confirm afa ye bu afa lo dare loju ohun na nlu go segbe nikan ni sabe nikan ni amanu afa to dare loju ti okan balẹ solohun afa ke je kan njẹ o tara ki fẹ jọba afa wa wa legba wa la fo ni o lara ki o ni jọba egba yin nanu baba wa salmanu ake o ni bi te ba ti wo lodo ti lona ti lohun o le lo difẹ be se difẹ ma lo se n te ba se ko abọ lohun ba lo ni je emi salmanu fun o mo fun o lo ba ah ẹ tún àfikàn kún ẹ ní bọ́lọ́mọ́bá lòun ò ní jẹ́ yín
mo ba tin mo fun olohun fun ona ni e ba an osisi olohun office olohun wa lala ke fi wa ro baje o wa do bana to fi ma ba fa se tonu o tori gbogbo afa lo ni won ma se be ilu je ba won afa baje won ti fi imamu je pe eyan to ga junu lu na lo ba ti imamu won fun yan lo ba won ti fun ni imamu oni kiran kiran ko oba ala okan na baba na lo bi joba oro kan ti e loni enju afa ke wa ku mo ti ya lonu ta wa mo pe baba won afa yi ni guni baba to bi awa alaju wa dele nu an so ngba ti won sin afa kitan baba dodo waka ore afa kesi ni njo afa ke kunu an dodo waka mo denjo na as go dodo waka wa won gbe afa si ta won fe kirun dodo waka wa nda waka ni pe wa nabi lo sawada baba de ki ama o wa nabi lo sawada baba de ki ama baba de ki ama baba de ki ama wa nabi le bute sawada baba de ki ama o sunogun to fi da wa ke leyi ni tamadu kalibini ya gbogbo wa ni won ni ti won kalibi oto la de koto dodo wa koto dodo wa ka business da wa ka ti enu pe bi igba tin jo nitori pe baba yen bi majisubu ni wa na bi lo za wa ada bo ba de ki ama e wa na ba de ki ama wa na bi lo za wa ada bo ba de ki ama wa na bi le za wa ada be ba de ki ama o sulubu ti enu oga gbo ni usulubu iru la rega ni zin gba ti dodo wa kan lo si haji lo wa si ona kan won si ma ngba lo ngba na o wa won ti o fi ki oge ni ori lo ni ezo fa na bi pe won o sa gidi o ezo fa na bi pe won o sa gidi bo o jo titi o wo ka ko mefa o ezo fa na bi pe won o sa gidi Ezo banna bi pe o sagi Ezo banna bi pe o sagi O tu wa da o ka bo me ma Ezo banna bi pe o sagi Wa ka ni won ma da ama wa ka wa ni beru Olorun Won ma se wa ka ama nu wa ka ti won da ni ona ta gbe wa si ti won banu So dodo wa ga de asiko ti n da wa ka ni si ni baba awon afa yi de ero ti po n bo wa dan alaji wa de baba ti wa de lori afa ti afa ke ma n royin logere yi nipe omo ni ma to pipo omo ni ma to pipo pe awon wo yi pe iye igba to fi se fusari lo fi sadwala inu ti baba yin tun ninu Allahu akbar ibi ti mo n lo nu o ni mara ko ke yo ke ni o ni ma toto o ni o ah eto olorun bun baba yin lebun ni e ya mo wa ma pe ebun wo olorun bun baba to bi un alasopo si ni baba yin ke fe ki nkun o pin yo so gbogbo epo ni baba di pe wa la sele nbi kan a jade njo ta fa akeku wo pada wa gbogbo nto ba won ma fa so eyi ta fa toju si lati ri lowo ipe ona ti egin ka ti ri o ma tete tu gbogbo eni baba yin sa mana ko to lodo olorun o ti wa ku e ma je ayo wa toka si yin pe sa won ba logun si ni ni o je ma so mi pe gbogbo yin iye nkan te wo eje ya ladina amanu taqulla ya ayyuhal ladina amanu taqulla walitanzur ma lo beun usibiri ni oba ya ayyuhal ladina isbiru wasabiru wa rabizu wa taqulla ala la gunzul o ti leti be ba tobi to ba ko laye eyin amofi
be abadana kale lai before to run an obini amolo nfiti wa agbodo ma se ni ona lo obini ke yoko obini jo ina ona kan ni ama wa fi ama ko sigba ta tun se late ni aje so gbe ledi ni amanu omo eni olohun eni olohun oba ni en te gbo olohun oba gbo lara baba yin te ba gba pe ni olohun ni te gba pa afa ni te gba pe daada lo se laye ku izibiru wa sabiru wa rabitu izibiru ese shuru izibiru ese medo izibiru wa sabiru wa sabiru eni ti o baye laarin yin e pe ke dija e pe fiye e ma foro ya oro gbogbo be ba se nse kan agban sira yin te jo nfa ti o tora won baba ni oni simi won ma pe pe wo ba won ma re se nse e ma wa je ko ro mo boro nle to mo karim o ba fa na mo ramani karim ati ramani ti o fe na ara won o ma ti ramani ati mo karim o ta ni wo se ku e pile e ge ota eye je ko to ogun a ma gekun ota ni a gekun ote ni a gekun wahala ni gbogbo n te yan wa bisin lohun ka kirun nu esin lo wa ka gba we nu esin lo wa ka yo saka nu esin lo wa ka lo saji nu esin lo wa esin tu wa ku inu esin ni pe nti baba mi fi lo ni baje wa so biru ibrahim suru eni ti oba ye tun pe suru ebo si to si babi tu e wa so po wa rabbi tu eso eso papo ajma zuri lo andu ko yi je lili ni e tu ku nbe ama ye yi ti baba bi ke wa nbi o ki lo ko la won yoku o yi pe oro yin eyi ra yinu wa rabbi tu eso po wa so biru e pun ra yin suru sibiru wa rabbi tu wa sabiru wa rabbi tu wa takul laa ẹ wá bẹ̀rù ọlọ́run ẹ má ba ẹ má wọlé yìí kí ṣe búlọ́ọ̀kù yìí o tẹ́ bá ti ba ṣe ọ bàbá yín jẹ́ ẹbí wónú tẹ́kù lá ẹbẹ̀rẹ̀ ọlọ́run lára tí bàbá náà wáyé wá sí tẹ́ bá ti ọlọ́run tẹ́ bá ti gbọ̀ náà ni làlákòótó fúlẹ̀fọ́ ọlọ́run ni ó ṣe ṣe kẹ́rí solúṣàn wá sí mi nìyẹn. So ẹyin tí ẹ wá jẹ́ mọ̀lẹ́bí òkú wá sí ni mo fẹ́ ṣe fún yín ni pé bí gbogbo wọn ṣe lè wù kí wọn dàgbà tó nínú àwọn ọmọ bàbá ọmọ òrukàn ni wọn ń jẹ́ ọlọ́wọ́ wá fẹ́ ká fara ni ọmọ òrukàn ẹ má fara ni wọn bá mi lọ sínú alukuraani máa la múmi ni kí ni alukuraani wí wàlẹ̀ yá zà. Wàlẹ̀ yá gbàṣà. Alẹ́ dín ní. Kò sẹ́nìkan tó fẹ́ kú kéèso torí pé a fẹ́ jù sáyé ni ọ̀já fẹ́ kú àbádùn ayé náà ló tó bẹ́ẹ̀ torí ọmọ ni gbogbo ẹ̀dá tí ọ̀fẹ́ kú torí ọmọ ni ò fẹ́ kú pé hé níbo ní ìfi wọn sí ta ni ò mójútó wọn ta ni ò gbọ́ wọn yé ta ni wọ́n kọ́rọ̀ wọn lọ́ba ọlọ́ wa ni ẹni tó lọ bó ṣe lọ ni kò wú kọ́ lọ lílọ tó wá lọ yín wàlẹ̀ yá zà lẹ́gbínà. Ẹ bá mi bẹ̀rù tó kù bá fi lẹ̀. Wàlíyá gbẹ́sọ́ lẹ́bí nílẹ̀ ó dára kù mí ní kálí. Ní àlìbí yìí. Ní àfàlì. Àmọ́ tí wọ́n dá lè lẹ́yìn tó fún jọ wọ́n fẹ́ lọ wọ́n rọ́jú lọ ni gbogbo ẹ̀dá tó bá kú láyé ọrọ́jú díjú ni torí ọmọ náà ni. Ní pé yé sóhun lọ náà nu. Wàlíyá gbẹ́sọ̀. Ẹ bẹ̀rù ọlọ́run ọba gbogbo ẹ̀ ẹ bẹ̀rẹ̀ ọlọ́run àyè fara ni ọmọ orúkàn bẹ́ẹ̀yàn bá kírun tọ́ gbàwẹ̀ tọ́ yọ̀sàká tọ́ lọ́sáàjì gbogbo ohun tó wọlé ṣe tọ́ bá fara ni ọmọ orúkàn ọlọ́run nígbà.
wa ba mi ka ki so yan ta wa ri lodo anabi sharubaiti bil aridi baitu fi yatimu yusawile wa qala sallallahu alayhi wa sallam indama shaka ilayhi rajulun qaswata qalbihi imsa rasali yatimi wa taimu il miskin ma lo be e ki so in mo ba lo ba wa lo sale ruwiya annabi sallallahu alayhi wa sallam karaja yawma to fi ma yi pe to fi ma bi omo ruka se pataki to won la nabi wa muhammad o jade ni jo kan yin lo kirun yidi wasibyanu yalabuna o wa ra o ma kekeke won wa po a ma kekeke yen won wa nsere wa bihim sabiyun jalisu bi nayati yabuki wala yalabu ma hun anabi wa ra o ma kekere kan o wo hun dajo ko loto i wa nsunkun ko wa do ta won yoku re ta won dunu ti won sere ko ba won sere o kan do mbi kan i wa nke Akala sallallahu alayhi wa sallam Annabi ala ile onwa so bayi pe o Ayu asabiyu malaka tabuki wala atali abu masib ya Ayu asabiyu Annabi ni wa mai ki lo re donke malaka tabuki ki lo kolu o ki lo fekun wala dali abu masibu yani to fi sere ki gode to sere pela awon ore awon ama kekeke awon egbe re yoku to wanke wa qala lahu sabiyu ame ke yi wa so fan de muhammad ala ilo run dani ayu arrajul kokukuma dani ayu arrajul wa no kun kon meni owo oni dani ayu arrajul arakun yi pa mi ti jare n to ba mi ju ti e lo oni to bi ekun oni baba mi o ku logun pelu pelu anabi muhammad won ba anabi logun won wa ku pelu ojise olohun fatazawajati ummi bi rajulin gairi oni ya mi ngba baba ti ku iya mi ba fi arakunrin mi to yato si baba mi rajulu mali wa gadani mi beti oru baba mi o si solo si baba mi fi duki ale ama to gbe ya mi lo fe lo mi arakunrin ba je owo mi o ba le mi jade ile re wala sali tamu wala sharabu wala siabu wala baitun ya wile oni bo se ri warakunrin yi bo ri mo se wa yi lato ami in lo nje tin je wala sharab emi mo fe mu wala siabu e la so ti mo fe wo wala baitun ya wile o da yin ni lo ti mo le gbe ipe ile kan la lo mi o mo kan wa mo se wa yi ni falamma raaitu sibyana sul abai yalabuna oni gba mo wa ri sali abai yele abuna oni ba mo wa ri si abole jodin oni ba mo wa ri awon meke to ku ti won ni baba awon ma yoku ta ni baba ti mo ri won ti won wa nsere to si wo si abole jodin won si wo aso tuntun won wa aso to da loni tata je dada uzini oni da kana ni banuje mi ba di tuntun ibanuje di tuntun la pe kai wa baba temi na nbe laye ni walidhalika bakaitu e ba wo so to da loni emi na ba o ni tori emi ni ma fi sunkun lo fi ni bi mo dajo legbe kan ti sunkun sa ma lo ti e o fa kaza nabi sallallahu alaihi wasallam bi yadihi anabi ba fa pelu owo e yi pe wa anabi gbe ma ra pe ma bo fa qala amma tarida an yakuna laka anabi ni atardo so yo nu oyo nu si be kin je baba fun o wa ishatu umma
kai so si je ya re ijo ijo du mo be wa fatima tu gota kina na fatima ko wa janti re so du mo be waliyu amma ki ali ko wa je gbon fun oko je bi aburo baba wal hasan waliyu sainu ibi watu kali o je aburo baba re azana tu seni talibi ka wa je mo le bi re ko je family re so ri onu si be nibe awon lo ma yen ti wa ma yi pe to anabi ti baba awon ba lo sogun ni ba awon zoro yi makala omo wa so ba yi pe keba la arina keba rasulallahi keba la arida ya rasulallah ori keba la arido ba o ni se ni yonu wa laye lorun ki wo je baba mi kai zo je ya mi ki ba ti mo je anti mi kai lo je aburo baba mi ka za ni ose ni kan wa je family mi o ba o ni se ni yonu fa malahu nabiyyu ila baytihi anabi baba ma ro ba mu lo sile pe omo wa ba won gbe wali basahu ahsana siyabi anabi wa da so to da aso to da ti baba re o le da fun gba to wa laye anabi wa da fun wa sayyana wa ti amahu ata anabi tun se anabi fun lo nje de popo pe o si gbagbe pe baba won ti ku o gba pe ri be o wa le gba to wa ri be ta fakaraja ila fakaraja sobiyo ila simbuya ni daika masiro o wa di po mo oruka un gba le dun o na wa jade lo ba won egbe re yoku leni tin dunu to wa fi dunu an pe alhamdi be ina se ri emi na ti ri be bayi Fakala lahu sabiyu awon egbe re wa so fun ko ma yi ba dalika sabiyu oma yi wa so ba awon egbe re yoku pe kuntu jaya ba se bitu on mo je ni tebi npa nbe bi pa mi anabi ti fun mi lo nje wa kuntu riyana ba kita saitu on mo je ni to wa ni oho ti o la so anabi ti da so bo mi o fun mi la so wa kuntu yatima ba so rasulullah sallallahu alaihi wasallam bi on mo je mo ruka ti o ni ati o ma ti o ni baba anabi ti wa je baba mi bayi wa aisha tu mi aisha wa ti di ami waliyu ammi ali wa ti da aburo baba mi wa fatima tu khuti fatima ti wa je gban mi o ti wa je anti mi wal hasanu wali huseinu igi wa si hasanu ati huseini olo ti wa di tarihi wati o wa domo iya mi fakola sibuyanu awon ma yoku wa so bayi pe later aba Oni ye o ma se ko ba si da kan baba ta won o ti ku sogun kirun to to si o yo le to si o aseju alaye ti da e won ti gbo mo to bi prince na ba lohun jo kiyipa jasa wali haza wali haza baba ku mi ali bi e ya ta afan Allah ya bo asu Allah ya hazani
suwari Allah wale amore Allah wale amore Allah wale amore Allah wale amore أنت أمرتنا بدعائك وأعطتنا بإجابتك gbogbo awon ti won nawo gbogbo awon to nawo olorun mo sa duro ti gbogbo yin o ara duro ti gbogbo yin olorun ma je ota lowo yin o ara ma je ota lowo yin barko la ni muhammad olorun ko je ko ma po si ara je ma po si ma je oyo kan sale apo ara je oyo kan sale apo olorun duro ti yin ara duro ti olorun wa pelu yin ara wa pelu yin ara se ibrahim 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 olorun we ni olorun ara ni olorun ala tilil fatiha inna atina salatu inna atina salatil fatiha Alhaji wa Masuhud. Alhaji wa Masuhud. Ati Alhaji wa Abdul Jalili. Ati Alhaji wa Abdul Jalili. Ikaru wa Tunjo ma baba. Ikaru wa baba. Alam. Alam. Ma fi binu ya tunye ka. Ma fi binu ya tunye ka. Salatul Fatiha. Salatul Fatiha. Atena kwa Salatul Fatiha. Te muayi. Aba te muayi. Alam biya bukata tumana. Alam biya bukata tumana. Salatul Fatiha. Salatul Fatiha. Amin Shekh. Anta amarta nabi duaika. Amin baba. Wa anta nabi ijabatika. Kwa da'onaka kama amartana. فاجبناك كما وعدتنا يا سيد الله والاكرام انك لا تلف مهاد يلو غيري اللهم مكبر وكبر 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 ابي جمال الله ان دبي لو اللهم في مال دبي لو والبركه في دبي لو في البركه في دبي لو ايمان في دبي لو ايمان في دبي لو صلاه الفجر صلاه للباتي انت امرتنا بدعائك واعطنا بجابتك وجعلناك كما امرتنا فاجبناك كما وعدتنا يا سجلال والكرام إنك لا تلف المحال افتح بيننا وبينكم نبدأك وأنت الفاتح أفرق علينا صبرا صبتك دعنا وصرف القاسبي لا تسكر قلوبنا بعد الشهدك وابلغ الله كما كتب الحب آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وكنا صدقاء من إسرائيل اللهم اجعل هذه كلمتنا شهادة لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله سبحانك يا سفون وسلام عليك الحمد لله رب العالمين سليمان بن بارك يا إلهي فتولي أمره وأولي قمري بردواني وبهدي دواني فالمجيد يجب على المعالم فكثير ولبن